ṣe bá fọ́lọ́run o, mo ṣe bá fọ́lọ́run. Mo ṣe bá fọ́lọ́run o, mo ṣe bá fọ́lọ́run. Òkun lọlá àmọ́ o, mo ṣe bá fọ́lọ́run. Tó ìbà lọ́wọ́ Olódùmarè. Wọ́n ní bí adìẹ bá mumi tán a fìbà fọ́lọ́run, a ní Ọlọ́run ìbà rẹ̀. Adífá fún àdàbà sìsì tí ó ra bí àkárè yé sí. Ó ní bí ò sí àbá Olódùmarè, bí ò sí tọlọ́run àbá ẹ̀dá ò lè ṣẹ. Ìbà lọ́wọ́ Olódùmarè. Mo fìbà fún Ọlọ́run ọ̀gá ògo láàárọ̀ yìí. Mo kí Olódùmarè pé tótó ọba adẹ́dá, ọba mẹ̀dá, ọba tó dá ohun gbogbo, ọba tó mọ ohun gbogbo, ó ní mò ń wí, ọba tó lè dá ohun gbogbo, ọba tó mọ ohun gbogbo tẹ́nìkan ò mọ̀, ọba tó dá ohun gbogbo tẹ́nìkan ò dá. Kò sẹ́ni tó r'Olódùmarè rí, ẹni tó bá rí Olúwa lójú oorun, òun ò ní gbélé ayé rọ́rọ́ àlábẹ̀. Ìbà lọ́wọ́ Olódùmarè. Ìbà gbogbo ọba aládé jákèjádò ilẹ̀ Yorùbá. Ìbà gbogbo orí adé o, mo ṣe kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, mo ṣí fìlà fún orí adé o. Mo ṣe kára ó lé gbogbo ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀. Mo júbà gbogbo ẹ̀yin jagunjagun, mo ṣe sáàkì o. Ìbà ọkùnrin, ìbà obìnrin, wọ́n ní bàbá wọlé baálé ilé làkọ́kọ́ kí elégbèje àdó. Ìbà gbogbo ẹ̀yin ọkùnrin tí ń bẹ lágbàáyé. Òkunlọ́lá àmọ̀wó àfojúdi òsí lọ́rọ̀ tèmi, òkìní lágbájá òsì lọ́rọ̀ tèmi. Ìbà gbogbo ẹ̀yin obìnrin tí ń bẹ lóde ìsálayé o. Ẹ̀jẹ̀ ojú mi ṣe. Àkọ́kú lẹ́nu, àkọ́bù lẹ́sẹ̀, ẹ má jẹ́ gbòǹgbò kọ́ mi lẹ́sẹ̀ láàlá èdè. Tó lórí ètò wa òwe lẹ́ṣin ọ̀rọ̀ láti iléeṣẹ́ Ìkòkò Àṣà TV. Wọ́n ní ọ̀rẹ́ tá a fìjà túká ẹkú àti ònira ẹjẹ́ akéra wa. Ìjẹ́ mo kí wa pé a kú ọjọ́ méjì jọ mẹ́ta. Ọ̀dẹ̀ ọdún bí o. Iṣẹ́ ìṣe wa ò ní dojúrú o. Òwò ìṣe wa kò sì ní bàjẹ́ láṣẹ Olódùmarè. Gbogbo ojú tẹ́ ẹ ti ń rówó ná, tẹ́ ẹ fi ti yín gbé tiwa lárugẹ lágbára lọ́wọ́ Olódùmarè. Àbùdí ni tómi, àbùdí báyìí ni todò. Ẹnìkan ìrípa ọgbẹ́ àná lára omi, iná ò ní tó wọ yín lórúkọ Olúwa. Òwe Yorùbá wo la fẹ́ gbé yẹ̀wò fún tòní? Òwe Yorùbá tí a fẹ́ yẹ̀wò fún tòní náà ló sọ wípé obìnrin tó lẹ́ran kòkò tí ń jẹ̀ sápá, àjùbà ọjọ́ iwájú rere ní ń pa fúnra rẹ̀. Obìnrin tó ní ẹran ní kòkò tí wà ń jẹ̀fọ́, àjùbà ọjọ́ iwájú rere ní ń pa fúnra rẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ọmọ aládé, táwa lé èèyàn rí, tala lè pè lé èèyàn rí. Wọ́n lé obìnrin tó lẹ́ran ní kòkò tí ń jà sán tàbí tí ń jẹ̀fọ́, àjùbà ọjọ́ iwájú rere ò ní ń pa fúnra rẹ̀. Gbogbo wa náà la mọ ẹran, a sì mẹ̀fọ́. Yorùbá ní orówó kò rówó, òròmọdìẹ ọ̀sàn jẹ́ orówó jẹ̀fọ́ yánrin lọ. Nígbà téèyàn bá wá lẹ́ran ní kòkò tí ń jẹ̀fọ́, Yorùbá lájùbà ọjọ́ iwájú rere ò ní ń pa fúnra rẹ̀. Ìdí ni pé ẹni tó bá lágbára láti bá tẹ̀dá ẹgbẹ́ rẹ̀ jẹ́, ṣùgbọ́n tó kọ̀ tí ò ṣe é, tí ò bá tèèyàn jẹ́, a lè perú wọn léèyàn rè. Ìṣègùn tó mọ ògùn arẹmọ tó sì tó mọ ògùn tó lè gbọmọ pa lọ́wọ́ ẹni, ṣùgbọ́n tó yan sí arẹmọ láàyò tó kọ̀ tí ọ̀gbọmọ ọlọ́mọ pa tí ọ̀gbà bọ̀dì torí kórí ládùúgbò, a lè perú èèyàn bẹ́ẹ̀ léèyàn rè. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ẹni tí ń sun mọ́sálásí lẹni rí, kì í ṣe gbogbo ẹni tí sì ń re ṣọ́ọ̀ṣì tó sọ ṣọ́ọ̀ṣì di ẹ̀wù lálẹ́ pè léèyàn àtàtà. Bí kò sẹ́ni tí bá ń ṣèfẹ́ Olúwa, bí kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ọmọlàkejì. Nígbà tá a bá ń sọ nípa èèyàn rí, òun lẹni tó lágbára láti ṣe bí ṣùgbọ́n tó kọ̀ tí ò ṣe é. A lè pọ ọmọọṣẹ́ léèyàn rí, ọmọọṣẹ́ tó ẹ̀kọ́ gá ò sí lé, tó ṣojú tó sì tó ṣẹ̀yìn. Yorùbá lẹ́ni ó ṣojú ọ̀jà bí ẹni ó ṣẹ̀yìn. Irú ọmọọṣẹ́ bẹ́ẹ̀ tí ò jin ọ̀gá lẹ́sẹ̀ lọ́dọ̀ àwọn oníbàárà, tí ọlọ́gbọ̀nà ẹ̀bùrú pé ẹ má gbèsè wá fọ́gà mọ́ ìmí náà ti tó dá dúró. Irú wọn a lè pè wọ́n léèyàn rí. Ọ̀gá tó ní gbogbo agbára àti kápá láti dorí ọmọọṣẹ́ kodò, láti tẹrí ẹ̀bá, láti mọ́jì gbérí, ṣùgbọ́n tó kọ̀ tí ò ṣe bẹ́ẹ̀, tó fúnrú ọmọ bẹ́ẹ̀ ní yọ̀ǹda, tó súre fún tọkàntọkàn rẹ̀. Bá a bá perú ẹni bẹ́ẹ̀ léèyàn rí kì í ṣe o. Obìnrin tó lákàpá láti yan àlèmọ́kọ ẹ̀ lá nítorí pé bọ́yọ́ kọ iṣẹ́ ọkọ òun sí nítòsí tàbí tíṣẹ́ rẹ̀ ò gbé wọ̀n,
ṣùgbọ́n tó wò pójú kan làdá ní tí fi roko àròjẹ tó bá dojú méjì ó dìdà ogun ni wọ́n fi dà jà. Irú wọn tó pọ̀ tí ò ṣe bí alẹ́pẹ̀ wọ́n lé ìyá rẹ̀. Obìnrin tó wá lẹ́ran ní kòkò tí ń jà sán tí ń jẹ̀fọ́ nígbà tí èèyàn bá ní kápá láti ṣe nǹkan, ṣùgbọ́n tó wá sí ara rẹ̀ wípé bóni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀, tí mú babaláwo dífá ọ̀rọ̀ ń bọ̀ lórí òwe lọ́jọ́ iwájú. Orí pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti dorí ẹ̀ kodò. Wọn á ní bóni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ni babaláwo fi ń dífá ojoojúmọ́. Irọ́ ni o. Ifá ọ̀rọ̀ ọ̀run tí babaláwo ń dá ó yàtọ̀. Ọjọ́ ọ̀sẹ̀ ò ń lọ́rún, sí babaláwo tí èdè afọ ọ̀rọ̀ ọ̀run ò ń lọ̀sẹ̀. Nígbà tí obìnrin wá lẹ́ran tí ń jẹ̀fọ́, ìyẹn ni pé àwa náà wọ́n lájúbọ̀ ọjọ́ iwájú rẹ̀, àwa náà tá a fẹ́ jẹ́yàn, ẹ má jà á fò ní jàjẹ́ tán. Wọ́n ní mo lè rogba mo lè jẹ́ ṣe bí èèyàn ló kí ọkú iṣẹ́. Ẹ má jà wá náà ó ṣe bí. Wọ́n á máa kí àwọn kan lù wá, wọn á lọ́ máa tó ṣe bí mọ́ ṣe bí, ọmọ á tó ṣèkà ṣe sùúrù. Ìyẹn ni pé níta bá ní kápá láti ṣe ẹjẹ́ àrẹ̀ra wálẹ̀, ẹjẹ́ àgbà ìwó palẹ̀ káwóra wa palẹ̀. Ẹni tí orí tí ó dọ̀ba lọ́la àti ṣe láyé ó ti mọ̀ wà tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwà àtàtà ní gbéni dépò, orí ní jẹ́ àlòpọ̀ òun pẹ́. Ẹjẹ́ àkíyèsí rìn wa, ẹjẹ́ àkíyèsí ètò ìṣúná wa, ẹjẹ́ àkíyèsí ọrọ̀ ajé wa. Èló làwa ń pa wọlé, èló là ń ná jáde. Ẹjẹ́ àwa náà ò kíyèsí. Àwọn Yorùbá ní tálíkà tí ń jẹ̀ sápá àlámọ̀rí ẹran ní sọ. Ìyẹn ni pé obìnrin náà tó wá lẹ́ran kòkò tí ń jẹ̀fọ́, àjùbá ọjọ́ iwájú rere ìní ń pa fúnra rẹ̀ nígbà tí èèyàn bá wà lórí obìnrin náà kálò. Tọkọ tí ọ̀rẹ́ ọkọ rẹ̀ jẹ́ tí ń ṣe ojúṣe tí jọ ń sọkọ gbégbá kí n gbágbọ̀n tí ń ran ọkọ rẹ̀ lọ́wọ́. Àjùbá ọjọ́ iwájú rere tí ń pa fúnra rẹ̀ náà làwọn ọmọ tí ó bí. Ìwà tó bá wù oní ọ̀sọ̀rọ̀ ìgbé ayé tàn máa rí ògbé, oní ọ̀sọ̀rọ̀ ẹ̀dá tí wọ́n yà láwùjọ. Bọ́yẹ́ ni iyì ni wọ́n, bọ́yẹ́ ni eré ni, bọ́yẹ́ ni àbùkù ni wọ́n. Ṣùgbọ́n téèyàn bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Tá a bá gbin afẹ́fẹ́ lónìí, ìjì ni ó hù lọ́la. Tá a bá mọ bí wọ́n ṣe é fi èso tẹ́rẹ́tẹ́rẹ́ pamọ́ lónìí, yóò dìbú lọ́la, yóò dòwó ńlá mọ́ wa lọ́wọ́. Táyé ọmọ á sì bàbá rere bàbá kẹ̀. Ṣùgbọ́n tó wáyé pé gbogbo ń tá a pa lónìí, òun náà la ná tán lé ọtí. Gbogbo ń tá a rí lónìí, òun náà la ná lórí obìnrin. Ṣé ẹ mọ̀ pé wẹ́ẹ́ ni bẹ́ẹ̀? Àtìpà àbànújẹ́ ọjọ́ ọ̀la ní múra lẹ̀ dé. Ṣùgbọ́n ẹni tó bá lẹ́ran ní kòkò tí ń jẹ̀fọ́, àjùbá ọjọ́ iwájú rere ní ń pa fúnra rẹ̀ nígbà tí nǹkan ètò ìṣúná mi ìbádé tàbí ìnáwó àbàdìbá bẹ́yìn rẹ̀. Ẹni ọ̀làjẹsẹ́kù náà ní ọ̀bọ̀ lè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní gbégbé ayé bọ́lé múra lónìí tó jẹ́ pé gbogbo aṣọ bí òde ní sáláṣọ wọn. Àwọn òsìmọ̀ bá sọ táré èkó wọ̀, ará oko náà ní òde ní ọ̀kan. Ẹja ṣèbá àti mọ. Ẹ má jẹ́ àkọjá àyè wa, ẹjá wa náà dàbí ẹlẹ́wà àṣàpọ́n tó ní ṣe bó ti mọ. Ẹ má jẹ́ àgbàgbé o, bá a ti ń jáde lọ lónìí, ẹjẹ́ a máa rántí ká fi sọ́wọ́ òsì wa ká má bàa fi jẹun wípé obìnrin tó lẹ́ran ní kòkò tí ń jẹ̀fọ́, àjùbá ọjọ́ iwájú rere ìní ń pa fúnra rẹ̀. Lórí ètò òwe lẹṣin ọ̀rọ̀ láti iléeṣẹ́ Ìkòkò Àṣà TV, ibi tí a gbé dúró lọ́sẹ̀ yìí rèé o. Ìgbà tó bá tó di jọ́mẹ́jọ lágbára lọ́wọ́ Ọlọ́run ni a máa pé mọ́ lé oṣù sí àfẹni tí ò ní bá láyé. Ìpàdé mi àti níjọ́ mẹ́jọ lórí ètò yìí ó di wọ̀ bí ọjọ́rọ̀ ó dìgbà.